máa jẹ fi kú ṣàgbà fáwọn tó jù mí lọ. Ọlọ́run agbájésù ọmọ ń bẹ̀ o. Ọlọ́run Orímọládé mo máa ń bẹ̀ o. Máa jẹ fi kú ṣàgbà fáwọn tó jù mí lọ. Ẹ̀yin ká máa rí àmì yìí ṣe. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì. Mo sọ gẹ́gẹ́ bí ẹni ìpè. Lórúkọ Olúwa ò ní fi kú ṣàgbà fáwọn tó jù ẹ lọ. Àmín. Bí Ọlọ́run bá lè pè mí ní tòótọ́, àdàbí tó bá jẹ́ pé ebi ló pè mí tàbí èmi ni mo pera mi. Bó bá jẹ́ lóòótọ́ wòlíì ni mí tí mo sì jáde látara wòlíì. Gbogbo ìwà tó wò mí má jẹ̀mú ikú òjijì lórí rẹ lórúkọ Jésù kó gbiná. Àmín. Ọkọ̀ gòdì ẹ̀mí pin ó gbiná. Àmín. Gbogbo ẹni tó ní pé kò kú ṣáájú ògo rẹ̀ Àmín mímọ́. lórúkọ Jésù Kristi májẹ̀mú yẹn á yẹ̀. Àmín. Májẹ̀mú yẹn á yẹ̀. Àmín. Àwọn ogun láyé rẹ̀ á bì í wó. Àmín. Látòní lọ ikú òjijì yẹ̀ lórí rẹ̀. Àmín. O ò ní bá wọn púpọ̀ àwọn kú. Àmín. Ó fẹ́ bá mi ṣe rẹ̀ yẹn ọba tí rẹ̀mí ẹ̀dá padà ó máa rẹ̀mí rẹ̀ padà. Àmín. Mo pín lórúkọ Jésù bó o ṣe ń fomi wẹ̀ yóò mu omi gbogbo ọ̀pá òjijì lára rẹ̀ ó yá bẹ̀rẹ̀ sí ni máa tọ́ mọ́ ìtọ́. Àmín. Bẹ̀rẹ̀ sí ni máa jà mọ́ ìtọ́. Àmín. Ó ti di aṣẹ́gun. Àmín. Ìmọ̀lẹ̀ rí kan. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.